Happy Sunday, everyone. Sorry, I don't want to read them now because I have to concentrate on my driving. Happy Sunday to everyone on board. I'm just on my way to church and I'm just out here to say happy Sunday to my beautiful people. Happy Sunday, everyone. And I want you to listen to this prayer because that's my Sunday gift for you. My Sunday package for you this morning. My Sunday morning package for you. Listen to the music, to the prayers, and please do say amen to it. Amen. Amen.
láṣẹ ìdùmàrè ilẹ̀ adanu láàárọ̀ yìí á gbé mi pátápátá gbogbo etí tó ń gbọ́ mi láàárọ̀ yẹ wọnú ẹ wọnú ìṣeré yín lọ ògo yín á búyọ ògo àwọn ọmọ yín á búyọ ẹ ní kú fọ̀tàyọ̀ ẹ ní ṣubú dànù láṣẹ ìdùmàrè ẹ ní kú ní kékeré ẹ ní fojú sun fún àwọn ọmọ yín ara òní níyìn ẹ ní rógùn ìnira ọba mi tó ṣílẹ̀kùn ọjọ́ ìní á ṣílẹ̀kùn ayọ̀ fún yín ọba mi tó ṣílẹ̀kùn ọjọ́ ológo lónìí á ṣílẹ̀kùn ògo fún yín ẹ wọnú ògo yín lọkàn yín á balẹ̀ gbogbo ohun tó ń dùn yín lọ́kàn láàárọ̀ yìí nítorí pé ẹ gbọ́ mi nítorí pé ẹ tẹ́tí sí mi láàárọ̀ yìí lágbára ọlọ́run ọlọ́run á ṣe fún yín gbogbo ibi tí bàtà ti ń ta orí kọ̀ọ̀kan yín lẹ́sẹ̀ láàárọ̀ yìí ọlọ́run bá mi bòróró ìtura sí ọba mi tí mò ń lọ láti lọ forí balẹ̀ fún láàárọ̀ yìí láṣẹ ìdùmàrè orí yín ò ní búrú o tèmi náà ò ní gbàbọ̀dẹ̀ táwọn ọmọ wa ò ní gbàbọ̀dẹ̀ a ti ṣe ọjọ́ ológo tòní a máa ṣọ̀pọ̀ ẹ̀ láyé èmi ò ní kò ní jẹ́ àṣemọ́ fún yín o lágbára láṣẹ ìdùmàrè ọwọ́ ò ní fọwọ́ orí ayé ò ní fọwọ́ bo ògo yín mọ́lẹ̀ bí ayé ò tilẹ̀ fọwọ́ bo ògo ọjọ́ ológo ìní mọ́lẹ̀ ògo àwọn ọmọ yín á búyọ ayé ò ní fọwọ́ bo ògo àwọn ọmọ yín mọ́lẹ̀ gbogbo àwọn arógo ṣáájú ológo gbogbo jẹ́ wọn ò ní rí ògo àwọn ọmọ yín bò mọ́lẹ̀ lágbára ọlọ́run wọn ò ní rí ògo àwọn ọmọ yín bàjẹ́ láṣẹ ìdùmàrè inú yín àdùn ayọ̀ yín á kún o ẹ ní ṣubú dànù ẹ ní ṣorí burúkú o orí yín á dire o ẹ pẹ̀lẹ́ ẹ̀yìn èèyàn mi mo kí yín ni o ẹ lọ sí ṣọ́ọ̀ṣì ẹ lọ jọ́sìn ẹ forí balẹ̀ o ìwọ tó bá jẹ́ pé bí àìdí kan tàbí èkejì o ò lè lọ sí ṣọ́ọ̀ṣì láàárọ̀ bóyá o wà níbi iṣẹ́ ẹ o má sọ fọ́lọ́run wípé ní gbogbo ọ̀nà ẹ ṣe ní gbogbo ayé mo dúpẹ́ o bàbá ní gbogbo ọ̀nà la fi dúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo ọ̀nà ẹ ṣe o bàbá ọpẹ́ ló yẹ yín bàbá olóore ìyìn ló yẹ yín ọlọ́run ọba hosanna yẹ yín o ẹ ṣe o bàbá ẹ tún sọ fún wípé I am saying thank you Jesus. Thank you my Lord, I am saying thank you Jesus. Thank you my Lord, I am saying thank you Jesus. Baba, thank you my Lord, I am saying thank you Jesus. Thank you my Lord. Happy Sunday, lẹ́ẹ̀kan sí everyone. God bless you. I love you all. I have to go now. God bless you. See you very soon. A rí yín látún ríra láṣẹ ìdùmàrè a ò ní ṣe aláìmá ríra o lágbára ọlọ́run thank you love you all happy sunday bye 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 bye.